Kí ni obìnrin lè ṣe tí ọkùnrin ò fi ní ṣàgbèrè mọ́ láyéláyé? Kí ni obìnrin lè ṣe tí ọkùnrin ò fi ní ní ojú méjì? Kí ni obìnrin lè ṣe tó fi jẹ́ wípé gbogbo ọkùnrin ilé ni ó dúró ti aya wọn nìkan ṣoṣo? Láyé àtijọ́, òrékelẹ́wà dáa lóbìnrin, ó rẹwà púpọ̀, ó lọ́yàyà, ó sì nífẹ̀ẹ́ gbogbo ọmọ rẹ̀ tó ní nílé. Ṣùgbọ́n ṣá o, òrékelẹ́wà ń jowú púpọ̀, kò fẹ́ rí obìnrin kankan lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀ rárá. Tí ọkọ rẹ̀ bá múra dáadáa tó bá ń jáde lọ, yóò gbàgbọ́ lọ́kàn rẹ̀ pé nítorí àwọn obìnrin kan ni. Tí ọkọ rẹ̀ bá rẹ́rìn músẹ́, ó gbàgbọ́ wípé nítorí àwọn obìnrin kan ni ló ṣe bẹ́ẹ̀. Bí ọkọ rẹ̀ ṣe ń fi lọ́kàn balẹ̀ tó wípé ojú kan péré làdáni, síbẹ̀síbẹ̀ òrékelẹ́wà ò gbà rárá. Ní gbogbo ìgbà lọ́jọ́ ayé rẹ̀ gbogbo, ọkọ rẹ̀ ń ṣàgbèrè ni. Lọ́jọ́ kan, òrékelẹ́wà gbéra, ó lọ sí ọ̀dọ̀ babaláwo ní ìlú kẹta. Ó lóun fẹ́ kán bóun ṣe oògùn tí wọ́n fi mú ọkọ òun mọ́lẹ̀. Òun fẹ́ kán ṣáájò fóun tó ṣe pé ọkọ òun ò ní wòbí kankan mọ́. Òrékelẹ́wà sọ fún babaláwo wípé gbogbo ohun tó bá gbà lòun fẹ́ kán bóun fún un. Òun fẹ́ kọ́kọ́ òun jókòó sílé, Tóyìn tó lọ síbi iṣẹ́ o, kó jẹ́ pọ́dọ̀ òun nìkan ni ó máa padà wá. Gbogbo ọba, gbogbo òjòyè, gbogbo àwọn èèyàn ńláńlá tí ń bẹ káàkiri orígun mẹ́lẹ̀ ní àgbáyé ńgbà náà, ọ̀dọ̀ babaláwo yìí nìkan ni gbogbo wọn máa ń lọ, torí tó bá ti sọ o, ọ̀gọ́gán ọ̀nà tí Aláké ń sọ ni. Babaláwo nínú òye tiwọn, wọn ò rí pé táwọn bá kọ̀ jálẹ̀ táwọn ò ṣe iṣẹ́ tí òrékelẹ́wà ń fẹ́, ó rọrùn fún òrékelẹ́wà kó tún gba bòmíì lọ, kó tún lọ gbìyànjú. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé ibi tó bá lọ, ní tó lè ṣàkóbá fún ọjọ́ iwájú ọkọ rẹ̀ ni wọ́n ó gbé lọ́wọ́. Nítòótọ́, owú jíjẹ yìí ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin bọ́ síta tí wọ́n ṣe ń gbìyànjú pé bọ́ọ̀lù kọ tàwọn ó ṣe jẹ́ tàwọn nìkan. Èyí ló sì ṣokùnfà tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn padà bọ́ sọ́wọ́ lọ́wọ́ o, tí wọ́n ń di aya ẹni tí wọn ò ní lọ́kàn láti fẹ́ gan. Nígbà tí òrékelẹ́wà ṣàlàyé fún babaláwo, babaláwo sọ fún un wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà tó fi jẹ́ wípé ọkọ rẹ̀ ò ní wojú obìnrin míì mọ́ nílé ayé tá a wá yìí o. Wọ́n ní tó bá fẹ́ ṣe iṣẹ́ àṣepé, tó fẹ́ kó jẹ́ bí iná kó gbà bí òrùn, àyàfi kí òrékelẹ́wà kó lọ wá irun kìnìún wá. Irun kìnìún tí mò ń sọ yìí, irun kìnìún tó wà láàyè tó ń bẹ láyé ni o, kìí ṣe irun kìnìún táwọn ọdẹ ti kọ́kọ́ pa nígbà kan rí. Ó bá dunnú, ó kọ́ bọnú àpò rẹ̀, ó kówó jáde, ó kó lé babaláwo. Ẹ ṣeun mo dúpẹ́, bàbá ẹ bá mi gbìyànjú, ẹ bá mi rà á, kẹ́ bá mi ṣe. Babaláwo bá ní rárá, fúnra ara rẹ ló fọwọ́ ara rẹ ṣe ní tó bá fẹ́ ṣe, ẹnu ara ẹni là fi ń kọ mí ìjẹ. Ìwọ ló gbìyànjú ló lọ wá irun kìnìún tí ń bẹ láàyè tí ń bẹ láyé wá. Ó nìkan ló burú jù nínú nǹkan tá a fẹ́ ṣe. Tó bá ti mú yín wá, orúkọ rẹ̀, oríkì rẹ̀, orúkọ ìyá rẹ̀, ìnìkan ló kù tá a fi kún un. Gbogbo ewé yòókù tá a já, gbogbo igbó yòókù tá a sà ń bẹ lákàtà mi ní àyín, kí n gbéṣẹ́ lé ọ lọ́wọ́, kọ́kọ́ rẹ̀ di tiẹ̀ nìkan ni. Bàbá ṣe rò pé yóò rọrùn. Bàbá ní lọ gbìyànjú ẹ̀ wá. Láìpẹ́ yìí gan ni mo sọ ọkọ lé ẹnìkan mọ́lẹ̀ fún un. Kò síbikíbi tí ń lọ láìṣe pé ó gbà yọ̀ǹda lọ́wọ́ ìyàwó rẹ̀. Láti ọjọ́ tí mo ti parí iṣẹ́ fún un, ojoojúmọ́ òun àti ọkọ rẹ̀ ni wọ́n ń fara wọn káàkiri ìgboro. Ìrònú dorí àgbàkodò fún òrékelẹ́wà, ṣùgbọ́n pinnu pé gbogbo ohun tó bá gbà lòun fẹ́ fún un. Òun ò fẹ́ kí ọkọ òun ṣàgbèrè mọ́, òun ò fẹ́ kí ọkọ òun wò ta, òun ò fẹ́ kí ọkọ òun ní obìnrin míì yàtọ̀ sí òun. Ìdí rèé tí òrékelẹ́wà ṣe gba ìlú Abẹ́ṣinkáwọ́ lọ. Nílùú Abẹ́ṣinkáwọ́, kìnìún ńlá kan bẹ tó já akọ kìnìún tí máa ń dà wọ́n láàmú lóòrèkóòrè. Gbogbo ìgbà tó bá ti ya wọ ìlú, tọmọdé tàgbà máa ń feré ge ni. Nígbà tó òrékelẹ́wà ń lọ sílùú náà, ó mú odidi àgùntàn kan lọ́wọ́. Nígbà tí òrékelẹ́wà dé ìlú Abẹ́ṣinkáwọ́, ó fi mú fílẹ̀, ó bi wọ́n léèrè wípé ọ̀nà bó gan ni kìnìún máa ń gbọ̀wọ́ àárín ìlú wọn tó fi wá ń ṣe wọ́n léṣe. Gbogbo ọmọdé, gbogbo àgbàlagbà ìlú ló ti fẹ́ sá kúrò nílùú tán. Òun dé o, òun fẹ́ gbà wọ́n là lọ́wọ́ ohun tí ń ṣe wọ́n gan. Wọ́n mú òrékelẹ́wà dé etí ìlú tí kìnìún máa ń gbà wọlé ní gbogbo ìgbà. Òrékelẹ́wà so odidi àgùntàn tó mú lọ́wọ́ mọ́nà bẹ̀, ó wá dàgbọ́n yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ó dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Kò pẹ́ kó jìnnà ni kìnìún yadé, ó fẹ́ wọ àárín ìlú, ló pàdé ẹran àgùntàn láàrin ọ̀nà, ó bá dúró tẹran àgùntàn ló fi panu. Lọ́jọ́ kejì, òrékelẹ́wà tún ti mú ẹran míì lọ, ó tún ra dúró síbi tó dúró sí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ lòrékelẹ́wà ń ṣe ní gbogbo ìgbà àti lọ́jọ́ gbogbo. Jojúmọ́ ayé láyé, òrékelẹ́wà mú ẹran odidi kọ̀ọ̀kan lọ fún kìnìún nínú igbó. Ó ti dìgbà kan ṣá,
òrékelẹ́wà ti wá mojú kìnìún, kìnìún ti bẹ̀rẹ̀ sí mojú òrékelẹ́wà. Ó ti wò bí olóore aláàánú òun. Tó bá ti gbójú sókè tó rólékelẹ́wà, ilẹ̀ẹ́lẹ̀ ni ó máa wò pé ń bo ló gbóúnjẹ sí. Wẹ́rẹ́ òrékelẹ́wà ti dẹ ọ̀rẹ́ rẹ̀, ó ti ń gbóúnjẹ lọ fún un ní gbogbo ìgbà ṣáá lọ́jọ́ ayé gbogbo. Nígbà tó yá, òrékelẹ́wà ti bẹ̀rẹ̀ sí súnmọ́ ẹranko búburú. Ó ti bẹ̀rẹ̀ sí fóúnjẹ sí lẹ́nu fúnra rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí fọ́ra lára. Gbogbo àwọn àgbààgbà ló lọ dúró wò létí ìlú. Wọ́n máa wò pé irú ọgbọ́n wo lọmọbìnrin yìí ń dá, kí ló sì fẹ́ tibẹ̀ mú jáde gan. Lọ́jọ́ kan, bí òrékelẹ́wà ṣe ń lọ sọ́dọ̀ kìnìún létí ìlú bí tí máa ti ń dúró sí, ẹran ńláńlá gbàǹgbàǹgbà mẹ́ta ló kó dání. Ó so wọ́n mọ́lẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ó sì ṣàyàn kan tó gé wẹ́lẹ́wẹ́lẹ́ tó gbé sọ́dọ̀ rẹ̀. Bí kìnìún ṣe ń bọ̀, ọ̀dọ̀ òrékelẹ́wà ló lọ. Bó ṣe bẹ̀rẹ̀ sí fi oúnjẹ sí lẹ́nu báyìí, bẹ́ẹ̀ ni kìnìún jùrù nínú rẹ̀ ń dùn. Òrékelẹ́wà ń fọwọ́ ra lára, ó ń fọwọ́ ra lórí, ó dẹ̀ rẹ́rìn músẹ́ sí kìnìún olólàájú tó ti fẹ́ dára wọn dọ̀rẹ́. Níbi tó òrékelẹ́wà ti ń ṣèyí lọ́wọ́, ló ti láǹfààní àti járun díẹ̀ lára kìnìún olólàájú tí ń bẹ láàyè. Ló bá gbóúnjẹ tó wà lọ́wọ́ rẹ̀ sílẹ̀. Kìnìún ò tiẹ̀ fura, kò tiẹ̀ mọ̀ pé nǹkan kan ti nù, ó ti kúrò lára òun. Òrékelẹ́wà kó irin kìnìún tó dágbọ́njá. Ó kó dọ́dọ̀ bàbá aláwo tó gbọ́fá yanranyanran. Bàbá aláwo tó fi lọ́kàn balẹ̀ pé oògùn tí ó fi so ọkọ rẹ̀ mọ́lẹ̀ ti wà. Bàbá aláwo tó fọ́ sọ̀yà fún pé ọkọ rẹ̀ ò ní wò ta, kò ní wojú obìnrin míì mọ́ láyéláyé. Bó ṣe dọ́dọ̀ bàbá gba irun kìnìún tí òrékelẹ́wà kó wà, ó bá dànù lójijì. Bàbá, ṣé ẹ mọ tójú mi rí kó tó di pé mo rí irun kìnìún mú wá ni? Ṣé ẹ mọ wàhálà tí mo kóra mi sí? Ẹ mọ iye owó tó ná mi? Ẹ mọ iye ìgbìyànjú mi, ìlàkàkà mi? Ǹtẹ́ ní kí n lọ́wọ́ wá ni mo wọ́ wá? Kí ló dé tẹ́ ẹ fún ẹ dànù? Ǹtẹ́ ní kí n lọ́wọ́ wá ni mo kó wá? Kí ló dé tẹ́ ẹ fi ṣe sàrá dànù? Ǹtẹ́ ní kí n wá wá ni mo wá wá? Kí ló dé tí ò jọ yín lójú tẹ́ ẹ sọ di nǹkan tí ò wúlò kankan? Bàbá bá rẹ́rìn wípé òrékelẹ́wà má mà bínú. Mo fẹ́ béèrè kan lọ́wọ́ rẹ náà ni. Ọkọ rẹ tó sọ pé kò gbélé, ọkọ rẹ tó sọ pé ń wò ta, ọkọ rẹ tó sọ pé ń bóbìnrin míì káàkiri àgbáláyé, ìdákun ǹjọ́ burú tó kìnìún olólàájú ni? Òrékelẹ́wà ní rárá. Ọkọ rẹ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìjọ ń fàyàn ya tó ń fìyàn panu gẹ́gẹ́ bí kìnìún olólàájú bí? Òrékelẹ́wà ní rárá. Ọkọ rẹ tó ń sọ yìí, ìjọ lọ́kàn rẹ le kokoko tí èèfẹ́ gbọ́rọ̀ rárá gẹ́gẹ́ bí kìnìún olólàájú? Òrékelẹ́wà tó ní rárá. Bàbá bá bú sẹ́rìn. Ó ní ọgbọ́n inú tó dá tó fi rírin kìnìún mú wá. Ìwà rẹ̀lẹ̀ tó wù tó fi rírin kìnìún mú dọ́dọ̀ mi. O ò ṣe lọ dárú ọgbọ́n bẹ́ẹ̀ fún ọkọ rẹ nínú ilé. Kó wá wò ó bóyá yóò tún wo ojú obìnrin míì tàbí yóò wò ta. Tó bá sọ pọ́kọ rẹ le kokoko, bó o ṣe ní sùúrù fún un tó dágbọ́n inú rẹ tó fi torí pé orí rírin kìnìún mú wá yìí. Irú ọgbọ́n bẹ́ẹ̀ ni kó lọ lówó. Tó bá ṣe pé kò tún wá gbọ́, tó bá ṣe pé kò tún wá gbà, tó bá ṣe pé kò tún wá jókòó jẹ́ síbi tó fẹ́, padà wá bá mi fúnra mi ní lọ yọjú sí. Gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Ẹ̀yin mọ̀mọ́ wa tí ń bẹ nínú ilé, gbogbo ẹ̀yin obìnrin tí ń bẹ láàrin ọ̀dẹ̀, ǹjẹ́ tẹ́ ẹ bá lè nípamọ́ra tẹ́ ẹ ní sùúrù, tẹ́ ẹ lè kóra yín níjàánu fún ọkọ yín tí ń bẹ nínú ilé, ǹjẹ́ rò pé ó ṣeé ṣe bẹ́ẹ̀ ní tòótọ́ kí ó tún ṣe nǹkan míì tó yàtọ̀ sí ní tẹ́ ẹ fẹ́ lọ́kàn? Ọkọ ọkùnrin kankan ò lè tọ́kàn kìnìún o, ṣùgbọ́n lóhun tó dára sílé ayé ló ti mọ̀ọ́mọ̀ fi agídí díẹ̀ sí wa nínú ara, ló ti mọ̀ọ́mọ̀ fi agídí díẹ̀ sí wa nínú ọkàn, ló ti mọ̀ọ́mọ̀ fi agídí díẹ̀ sí wa nínú ọpọlọ. Tẹ́yìn bá rò pé agídí lẹ fẹ́ bọ́kùnrin alágídí lò, ó ṣeéṣe kí lè dàrú kí wàhálà ṣẹlẹ̀, ṣùgbọ́n ìyẹn fi wà rẹ̀lẹ̀ ẹ fi bá wọn gbé wò kẹwo tí ó tẹ̀yìn ẹ̀ jáde. Ẹ ní pamọ́ra kẹ́ ẹ ní sùúrù, ẹ ní bọ̀wọ̀ fún tó dáa. Lẹ́yìn bọ̀wọ̀ fún, gbogbo ohun tí hó bá ti bẹ̀rẹ̀ ẹ gbìyànjú kẹ́ fi tọkàn yín lọ́rùn. Bashiru James Ifágbàmílà Àdìsárè, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo èèyàn ń pè ní gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Bọ́gbọ́n orí mi ṣe mọ ni mo ṣe sọ o, ìlà káyè mi ṣe mọ ni mo ṣe gbé kalẹ̀. Ẹ̀kẹ́kọ̀ọ́ kéwú kàwé nímọ̀ lóye má fi mi ṣe nǹkan. Àmọ́ ṣá o, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé tẹ́ gbọ́n ṣáṣá bí ifá, ẹ̀yin ọ̀mọ̀ràn tẹ́ ẹ mọ oyún ògbé tí ń bẹ nínú karahun, ẹ bá ń fi làákàyè gbé e, ẹ bá ń fọgbọ́n gbà á, kẹ bá gbé e bó ṣe yẹ kí n gbé gan. Àìní làákàyè má fi mi ṣe nǹkan o, ó sì kù tó yẹ kí n wí fún yín. Ṣùgbọ́n ṣá o, lágbára Ọlọ́run Elédùmarè tó nílé ayé àti ìdí ọ̀run, èmi àti yín tún padà á bọ̀ wá ríra o, láṣẹ ọba tó ṣẹ̀dé èmi àti yín sílé ayé gan. Ẹ ṣé, mo dúpẹ́.